òmìnira adé. Òmìnira dé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira adé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró, torí Ẹ̀kúlé gbogbo ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá wa nílé, ẹ̀kú bójú ọjọ́ ṣe rí, báwo lọ̀dẹ yín, báwo ni gbogbo nǹkan ṣe ń lọ lọ́dọ̀ tí yín bẹ̀. Akẹ́yìn ẹ̀kú dédé àsìkò yìí o, níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáláyé. Lọ́dọ̀ tí wọ́n bí aago 9 àṣálẹ́ ó kọjá ìṣẹ́jú 21 ní orílẹ̀-èdè Odùduwà, aago 7 ó kọjá ìṣẹ́jú 21 ní orílẹ̀-èdè Kazakhstan. Lọ́wọ́lọ́wọ́ báyìí bí a ṣe ń sọ̀rọ̀, aago 12 òru ó kọjá ìṣẹ́jú 21. Bákan náà ní orílẹ̀-èdè United Arab Emirates, aago 10 ó kọjá ìṣẹ́jú 22. A kí gbogbo yín pátápátá, ẹ bá wa share ètò yìí, kí ẹ bá wa like ẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, Ìjìnlẹ̀ rédíò ní eléyìí nílùú Istanbul ní orílẹ̀-èdè Turkey, ibẹ̀ ni a fi kalẹ̀ sí o. Orúkọ tèmi kò tí ì yí padà, Ìjìnlẹ̀ Marcus apèlégbàjì gbogbo ilẹ̀ Turkey. Bashir Ọlálékan akínyìn ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Tẹ́lẹ̀ ọmọ aládé akínyìn ẹ káàbọ̀ sí orí ètò. Odò àtidé akínyìn ẹ káàbọ̀. Midolu, only welcome back. Let's keep it going. We get there by God's grace. Amen. Ẹ ṣeun púpọ̀. Ẹ bá wa share ètò yìí. Bẹ́ẹ̀ ṣe ń share, ẹ máa tẹ like, kẹ́ ẹ máa tẹ love. Ẹ má yẹ kó jẹ́ ẹ̀yin nìkan ni ẹ máa gbádùn ètò yìí lónìí. Bí gẹ́gẹ́ bí ẹ ṣe rí lójú agbágbé, èmi nìkan kọ́ ni mo wà ní ojú agbágbé. Wọ́n ní ẹni tó ń béèrè ọ̀rọ̀ ló ń fẹ́ díẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ ni abèrè ọ̀nà kò kí ń ṣìnà. Ohun tí ẹ̀dá bá ń ṣe láyé tí ò nídìí, tí èèyàn kàn ń ṣe lásán, ẹ rí wípé irú wọn kò kí ń sábà ṣe àṣeyọrí. Kì í sì ní èrò ẹ̀yìn àwọn tí wọ́n jọ ń kọ̀wọ́ rìn lọ pẹ̀lú, kì í sábà dúró pẹ̀lú wọn. Gbogbo wa ni a mọ̀ wípé orílẹ̀-èdè Odùduwà ó ní à ń pariwo tí à ń ké tuntun tí a fẹ́ gbà. Ibi tí a bá dé lónìí, lóòótọ́ ó lè dàbí ẹni wípé ìkóríta kò yé mi mọ́ la wà ní ojú àwọn ẹnìkan, ṣùgbọ́n bàtà yìí ti ń rú lákọlákọ, ó ṣetán àti ìyá ni. Nítorí náà ẹ̀yin èèyàn wa, àsìkò tí a wà yìí kì í ṣe àsìkò kò yé mi mọ́, ó dàrú mọ́ mi lójú, ó ti sú mi, kí ni kí n ṣe, kí la fẹ́ ṣe, níbo la fẹ́ gbégbà, nǹkan lélẹ́yìí. Ṣùgbọ́n àsìkò tí gbogbo wa máa mú ìpinnu
ní eléyìí. Ìdí rèé tí a fi gbé bàbá wa Professor William Adeleke Fẹ́mi wá sí orí ètò lónìí lórí àwọn kan tí ń béèrè àwọn ìbéèrè wípé ìgbà tá a bá délẹ̀ lérí wípé kí n tiẹ̀ ní ìdí gan tí a ṣe ń pariwo orílẹ̀-èdè Odùduwà. Ǹjẹ́ tá a bá délẹ̀ Odùduwà tán ohun tí à ń là kọjá lónìí ní orílẹ̀-èdè location 419 ṣé kì í ṣe nǹkan tí a tún máa là kọjá léyìí? Kí tẹ̀ wá ní ohun tí a máa ní àfojúsùn fún gan nígbà tí a bá délẹ̀ lérí. Ó ní ẹ sọ wípé àwọn kò tẹ sọ wípé nígbà yé àwọn bàbá wa Awólọ́wọ̀ wọ́n yí nǹkan padà láàrin ọdún mẹ́rin tí gbogbo mùtúmùwà tí wọ́n gbádùn tí gbogbo nǹkan dùn yọ̀tọ̀mì tí tẹlutọmọ tí wọ́n ń jẹ mùdùmùdùn ètò ìjọba tiwantiwa. Ṣùgbọ́n bàbá Awólọ́wọ̀ ti lọ, ǹjẹ́ ṣé a tún lè rí ẹni tí ó ní ọpọlọ bíi bàbá Awólọ́wọ̀? Mo ń sọ fún wípé ẹ̀yin èèyàn wa, ibi tí ọ̀pọ̀lọpọ̀ fojú sí ọ̀nà ò gbabẹ̀ lọ. Torí náà lónìí ẹ má jẹ́ kí n sọ ọ̀rọ̀ jù, kí n jẹ́ kí bàbá wa kí wọ́n tan fídíò wọn, kí wọ́n kọ́kọ́ kí àwa tí a wà nílé náà wípé a kú ọjọ́ mẹ́ta o, àti pé bàbá wa wá sí orí ètò yìí nígbà tí a ṣe ètò pẹ̀lú àwọn ará gúúsù Áfíríkà tí a mọ̀ sí South Africa. Wọ́n ti bá wa sọ̀rọ̀ nígbà náà lọ́hùn-ún. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń béèrè wípé bàbá o, àfẹ́rí bàbá kí wọ́n tún wá bá wa sọ̀rọ̀, kí wọ́n bá wa ṣàlàyé lórí ètò ọrọ̀ ajé ilẹ̀ Odùduwà nígbà tá a bá gba ilẹ̀ Odùduwà tán. Wọ́n á ní tọ̀, ẹ jẹ́ kí n bá bàbá sọ̀rọ̀. Nígbà tí bàbá gbọ́tẹ̀ ti ń retí wípé ká bá àwọn sọ̀rọ̀, ọwọ́ ọkọ̀ báyìí ni bàbá gbà sí wa lẹ́nu wípé tọ̀, èmi náà mò ń bọ̀ wá ṣàlàyé fún àwọn ènìyàn wa. Nítorí náà ẹ jẹ́ kí bàbá wa kí wọ́n tan fídíò wọn, kí wọ́n dárúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́, kí wọ́n sì kí àwọn ènìyàn wa wípé a kú alẹ́ òní. Hello sir. Video wa on. Video sí ọkọ̀ wa on sir. Wa on. Àárín o. Video is on. Kí ló wá dé tá a fi rí yín? Fídíò yín wà on lóòótọ́ ṣùgbọ́n àárín yín lọ́dọ̀ mi. Bóyá ẹ lè jáde kẹ́ ẹ tún padà wọlé. Ó dà. Tọ́ ẹ̀yin èèyàn wa, nígbà tí à ń retí bàbá wa kí wọ́n padà wọlé, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, ká nígbàgbọ́ pé ilẹ̀ ìlérí tá à ń lọ yìí wípé a máa débẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ má jẹ́ kí a give up, ẹ má jà sọ wípé kò lè ṣeé ṣe. Ó ti ṣeé ṣe ní kí gbogbo wa máa pariwo. Ó ti ṣeé ṣe ní kí ẹ jẹ́ kí gbogbo wa kí a máa pariwo báyìí, torí wípé ibi tá à ń lọ yìí ọ̀nà ò jìn rárá, àtẹ̀tí débẹ̀ tán. Tọ̀ bàbá wa ti wọlé bọ̀. Àti rí fídíò yín báyìí. Ẹ bá wa tan ọ́díò yín sà, ẹ ò mí ìtara yín kẹ́ ẹ bá wa kí àwọn ènìyàn wa. Tọ̀ ẹ bá wa gbóhùn sókè. Mo kí gbogbo ọmọ Oòduà níbikíbi tẹ́ ẹ bá wà. A kú déédé àsìkò yìí, mo sì kí wa kú kalẹ̀ sí orí ètò yìí. Oòduà gbè wá o, gbogbo ìjà tá à ń jà yóò ṣeé ṣe. Oòduà gbè wá, kò ní í gbé ọ̀dàlẹ̀. Láṣẹ Ọlọ́run ọba, bàbá ní gbogbo ìjà tí à ń jà yìí á ṣeé ṣe o, láṣẹ Ọlọ́run ọba. Àwa ní kú sọ́nà bí èéfín. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share ètò yìí lónìí. Bẹ́ẹ̀ ṣe ń share, ẹ máa like ẹ̀, kì í ṣe kẹ́ ẹ share nìkan. Ẹ máa like ẹ̀ kẹ́ ẹ share. Ẹ sọ fún àwọn tó wà ní contact yín wípé Ìjìnlẹ̀ rédíò wọ́n ti wà ní ojú agbágbé lórí ètò lónìí. Ẹ ṣeun púpọ̀. Bàbá wa, ǹjẹ́ ṣe a lè mọrúkọ yín àti ibi tí ẹ ti ń bá wa sọ̀rọ̀? Orúkọ tèmi ni William Fẹ́mi Adeleke láti orílẹ̀-èdè Kazakhstan láti ń bá yín sọ̀rọ̀. Ẹ ṣeun púpọ̀ bàbá wa. Bàbá wa Williams Fẹ́mi Adeleke láti orílẹ̀-èdè Kazakhstan. Báwo ni orílẹ̀-èdè Kazakhstan lónìí?
a sì wà nínú summer. bẹ́ẹ̀ ni. Weather is very very good. So àlàáfíà ní gbogbo bíbá yìí kò dàbí ilẹ̀ tiwa tó ń ṣe dojúrú àmọ́ a mọ̀ pé nǹkan tó máa tó dẹ́kun náà ni lágbára Olúwa nígbà tí a bá di ìjọba tiwa àwọn náà wà ní àlàáfíà àti ìdàgbàsókè tá a fẹ́ tá à ń jà fún. ẹ ṣé púpọ̀ ètò túmọ̀ sí pé kò sóhun tó le tí kì í rọ̀ o ìgbẹ̀yìn á dára mo róye o ṣe ti gbọ́ kò sóhun tó le tí kì í rọ̀ o ìgbẹ̀yìn á dára mo róye o. tó ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká máa mú lóníjẹ̀lẹ́ńkẹ́ lónìí 30 ìṣẹ́jú sí 40 ìṣẹ́jú ni bàbá wa ní láti bá wa lò lónìí níbi tí wọ́n ti máa sọ̀rọ̀ lórí ètò ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kí a tó sọjọ́ abẹ́ǹkó ẹ jẹ́ ká béèrè pàtó ohun tí bàbá wa bá wa sọ̀rọ̀ lórí lónìí lọ́wọ́ wọn. ẹ̀yin èèyàn wa ẹ wá nǹkan fìdílé ká fìdílé nǹkan o ẹ má jẹ́ kó jẹ́ ẹ̀yin nìkan lẹ máa gbádùn ètò yìí lónìí ẹ jẹ́ kó jẹ́ gbogbo àjọ máa gbádùn ẹ̀. kí ni ohun tí bàbá wa gbé dání tí wọ́n fẹ́ bá wa sọ lónìí bá wa yàn nílẹ̀ fáwọn èèyàn. ọ̀rọ̀ wa lẹ́nìí dá lórí ohun tá à ń pè ní financial independence for Africa, financial independent initiatives for Africa. èyí tá a lè túmọ̀ sí pé òmìnira owó níná fún ilẹ̀ Yorùbá àti fún gbogbo ilẹ̀ Áfíríkà. ìyẹn ni pé ilẹ̀ Yorùbá tá a fẹ́ ṣe yìí o a ní máa yáwó lọ́wọ́ ẹnìkankan láti ṣe. wọ́n máa ń kọ orin kan nígbà kan wọ́n ní láwù ẹrẹbẹ ẹrẹbẹ láwù owó ilé là á lò a ò ní yáwó fi ṣe o láwù ẹrẹbẹ láwù. ètò yẹn gan-an la gbé wá lénìí bá a ṣe máa ṣe tá a fi ní máa yáwó lọ́wọ́ àwọn Europeans tá a ní yáwó lọ́wọ́ China tá a ní yáwó lọ́wọ́ Amẹ́ríkà tó jẹ́ wípé àádà gédégbé fúnra wa ìyẹn la gbé wá lẹ́nu. tó ẹ ṣé gan bàbá wa ẹ̀yin èèyàn wa ojú òpó yẹn fẹ́ ṣe bákan lónìí torí ẹ̀ la ṣe pa fídíò títí wa kí ti bàbá wa kó wà torí àwọn gbogbo ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lónìí ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ẹ̀ máa lọ lẹ́sọ̀lẹ́sọ̀ fún ìṣẹ́jú kan àwọn tẹ̀ tí ń lọ gèrègè báyìí. ẹ ṣeun púpọ̀ bàbá wa ètò ọrọ̀ ajé tí ẹ gbé dání fún ilẹ̀ Yorùbá ẹ ṣeun àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀mí Ọládìméjì akínyìn ẹ káàbọ̀ sí orí ètò lónìí ẹ ṣeun púpọ̀. May God continue to bless you. Amen. Now ẹ jẹ́ kí a lọ sínú ìbéèrè alákọ̀ọ́kọ́. ẹ̀yin èèyàn wa ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí ìyẹn tí àwọn bàbá wa bá fún wa láǹfààní ni o la máa gbé wọn wá sí orí ètò yìí láti máa sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá tí à ń fojú sùn tí à ń wò lọ́nà yìí dẹ̀dẹ̀dẹ̀ tí ó ti dé tán tó ti wọlé tán ó ṣeé ṣe tí wọ́n bá fún wa láǹfààní ọ̀sọ̀ọ̀sẹ̀ náà ni a máa gbé wọn wá sí orí ètò. ìbéèrè àkọ́kọ́ tí ó wà níwájú wa tá a fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa báyìí èdè Gẹ̀ẹ́sì ni ṣùgbọ́n a máa gbìyànjú láti tú sí èdè Yorùbá. Wọ́n ní the newest economic thinking yẹn ni pé ètò ọrọ̀ ajé tuntun jùlọ ìrònú láròjinlẹ̀ lórí ètò ọrọ̀ ajé tó tuntun jùlọ tó sì fi ẹsẹ̀ méjèèjì tó fi dúró wámúwámú. a rí wípé ètò ọrọ̀ ajé ilẹ̀ location 419 látìgbà tí wọ́n ti dà wá pọ̀ lọ́dún 1966 títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí ètò ọrọ̀ ajé wa ti mẹ́hẹ̀. In fact láti nǹkan bí ọdún bíi 6-7 sásìkò yìí ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ti kú pátápátá. ṣùgbọ́n ẹni wípé ń gba ayé àwọn bàbá wa Awólọ́wọ̀ ètò ọrọ̀ ajé tí ó múnádóko òun ni wọ́n ń rawọ́lé nígbà náà tí wọ́n sì ń ṣe tí gbogbo mùtúmùwà tí wọ́n dùn tí wọ́n jó tí wọ́n yọ̀ tí wọ́n jẹ tí wọ́n mu.
kí ni ètò ọrọ̀ ajé tuntun kí ló tẹ́ ẹ rò débẹ̀ gan-an tẹ́ ẹ fi sọ pé ètò ọrọ̀ ajé tuntun yìí o òun ni torí kí ni wà lára nǹkan tí ó ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa ní doubting mind bí àṣà àwọn olóyìnbó wípé ǹjẹ́ ṣé tá a bá tẹ̀ délẹ̀ rí bá a ṣe ń ṣe lọ ní nàìjíríà yìí kọ́ la máa ṣe lọ nígbà náà ni ṣùgbọ́n mo mọ̀ pé ọmọ yorùbá ọlọ́pọlọ pípé wà láàrin wọn nítorí náà kí ni ètò ọrọ̀ ajé tuntun yìí gbogbogbò kí ló dá lé lórí kí lẹ rò débẹ̀ sà tẹ́ ẹ fi gbé kalẹ̀. ètò ọrọ̀ ajé tuntun yìí ìwádìí tá a ṣe lórí rẹ̀ fi yé wa pé ẹkọ́nọ́mì tá à ń lò ní nàìjíríà lónìí kò ju bí 5 sí 10 gbogbo potential orílẹ̀-èdè wa pàápàá jùlọ potential àwọn èèyàn wa ẹ̀yẹn wo yẹn 5 sí 10 nìkan la lò nínú 100 ìyẹn ni pé ẹkọ́nọ́mì yẹn ó kùnà kì í ṣe pé ó kù díẹ̀ káàtó ó kù púpọ̀ káàtó kò tó kò múnádóko torí bẹ́ẹ̀ àwa wá ṣèwádìí the newest economic initiatives tá à ń sọ̀rọ̀ yìí is initiative developed by our group of researchers, a team of researchers tá a ṣe for over a period of 10 years. These initiatives will allow any country, and especially our Yoruba nation, to be financially independent forever. Besides this is an economic system that will allow us to meet all our macroeconomic goals and solve all our structural problems. With this economic system in place, we will be able to end poverty at all fronts forever. The system will always provide money for the government. So if the government has enough money to spend, there should be no poverty, no starvation, crime will go down, there will be 100% job creation for everybody. And most importantly, we'll be able to avoid further environmental degradation. In fact, we'll be able to improve the environment. Gbogbo ilé ìta tí ń ṣe tẹ́lẹ̀ rí yẹn, a máa gbé yẹn tì. Omi tuntun, ẹja tuntun. Now, economic system tá à ń sọ yìí, this new economic system will benefit countries and our Yoruba nation, I keep saying that want to prioritize 3 things: agriculture, infrastructure, education. Education means training the youths who will build the nation in future. System yìí kìí ṣe quick fix, which you invite China to come and build, you invite Europeans, they come, they build, they destroy the environment. With this economic system, we'll be able to improve our environment. Wọ́n da environment, wọ́n bàjẹ́, àwọn tó ń ṣiṣẹ́ àgbẹ̀ wọn ò ní lè ṣiṣẹ́ mọ́. Àwọn ọ̀dọ́ ò ríṣẹ́ ṣe, wọ́n á kó gbogbo ọrọ̀ ajé wọn kó lọ. Àwa wá di losers. Bẹ́ẹ̀ni, àwa wá di losers. System tá a ti ń lò nìyẹn. Ìyẹn a gbọ́dọ̀ dẹ́kun yẹn. And
improving the environment, all of this we will achieve without redistributing anything, without debt, without having to look up to anyone. Kì í ṣe quick fix. We will do it gradually. We train our people and we will achieve all this step by step. Ẹ ṣeun púpọ̀ bàbá wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin èèyàn wa nílé. Mo lérò pé ẹ ti gbọ́ bí bàbá wa ṣe ń ṣe àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún gbogbo wa. Ètò ọrọ̀ ajé tuntun tí wọ́n gbé dání fún ilẹ̀ Yorùbá. Ìyá wa Alákàbọ́lá wọ́n ní well done sir, Yorùbá nation now, no going back. Odùduwà gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀. God bless you sir. Ẹ ṣeun púpọ̀. Gbogbo àlàyé yín gbogbo làwọn èèyàn wa ti gbọ́. Wọ́n digest ẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n sì ń kọ ọ̀pọ̀lọpọ̀ point sílẹ̀ bí wọ́n ṣe ń wò nílé. Ẹ máa bá wa like page yìí, ẹ máa subscribe sórí ẹ̀, ẹ máa share rẹ̀ ẹ̀yin èèyàn wa. Ètò ọrọ̀ ajé tí ẹ là kalẹ̀ yìí ẹ ní pé ìpele mẹ́ta ló pín sí: education, infrastructure and agriculture, yes. Education, infrastructure and agriculture ni mẹ́tẹ̀ẹ̀ta pín sí lórí ètò ọrọ̀ ajé kan náà. A sì rí pé orílẹ̀-èdè tí ó bá mú mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́kùnkúndùn, ètò ọrọ̀ ajé wọn ó máa ń skyrocket ni. That is pé ó máa ń ní ìdàgbàsókè tó yarantí ní ẹyẹ ọ̀ṣọ́kà ní kíákíá. A rí pé gbèsè pọ̀ nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé nígbà tí a bá gba ilẹ̀ wa tán, àfàìmọ̀ kí gbèsè yìí kó má pẹ́ ká tó san tán. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí ẹ fi ń dá wa lójú pàápàá jùlọ nígbà tí à ń sọ̀rọ̀ lábẹ́ aṣọ ni wípé ètò tí ẹ gbé kalẹ̀ yìí láàrin ọdún péréte, ètò ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá ó máa wà láàrin àwọn ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè tó lágbára jù tó làmìlaka káàkiri orígun mẹ́rin àgbáńláyé. Ìbéèrè tá a wá fẹ́ béèrè báyìí ni wípé bàbá o, báwo lẹ ṣe fẹ́ ṣe pẹ̀lú òbítíbitì gbèsè tó wà ńlẹ̀ tí a ò sì ní yá owó, tí ètò ọrọ̀ ajé wa tó dẹ̀ tún máa lọ síwájú, tó máa gbé pẹ́ẹ́lí, tó dẹ̀ tún máa fẹsẹ̀ méjèèjì dúró? Ẹ bá wa là yìí kó yé wa. Ètò tá a gbé kalẹ̀ yìí ni pé nígbà tí ètò owó bá ti wà fún ìjọba àti fún aráàlú, gbogbo ètò ìṣúná owó tá à ń ṣe nínú ilé, owó máa wà ńbẹ̀ láti ṣe. Àwọn ọjà tá à ń tà sí ilẹ̀ òkèèrè, àwọn owó yẹn a máa kó wọn pamọ́, ìyẹn náà ń pè ní foreign exchange. Torí pé economy tá à ń wò yìí, production ni focus wa. So tá a bá dẹ̀ ti ń ṣiṣẹ́ tá à ń produce tá a dẹ̀ ń tajà síta, foreign exchange ó máa wà ńbẹ̀. Àmọ́ foreign exchange àní fọwọ́ kàn. We're not going to touch our foreign exchange which we accumulate by foreign trade. We are going to spend our own money. After all, we spend our money in our country. We don't spend dollar, we don't spend yuan, we don't spend euro. So we continue to spend our money in our country to develop our economy. So whatever we sell outside, the money we earn from that will be our foreign exchange. We will need that money maybe to import heavy industrial machines or materials that we need to produce. Níwọ̀n bá àgbà tá a bá ti mú iṣẹ́ agriculture lákọ̀tún, oúnjẹ tá à ń kó wọlé pẹ̀lú millions and millions of dollars lọ́dọọdún yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń kó wọlé la lè ṣe. We can produce most of the things. Now, if we cannot produce, at least we'll be able to import. But
countries wọ́n máa jẹ àǹfààní economy yìí tí ò bá jẹ́ pé ká máa lo àǹfààní yìí láti máa import, láti máa gbé nǹkan tó ń dùn láti ìlú òkèrè kí wọ́n máa gbé wọlé, káwọn wá máa ṣe economy tiwọn mú. That would be foolish. Àwa ò ní ṣe yẹn. So economy tá a gbé wáyé ni pé bá a ṣe ń ṣiṣẹ́ nílé bẹ́ẹ̀ náà láti máa ṣiṣẹ́ níta, bẹ́ẹ̀ náà láti máa ṣe investment. Gbogbo gbèsè tẹ́ ń sọ yẹn, ìyẹn máa dá lérí bí a bá ṣe kúrò ní, bá a bá ṣe yanjú ọ̀rọ̀ self-determination wá sí. So if we pull out and we become independent, then we have to share the debt. If we are within the country, then we have to share too. So who takes how much? Àwa níbi ìwádìí tá a ṣe yìí, whatever the outcome, nígbà tá a bá máa ti rí ọdún kan sí méjì, ọdún kan àtààbọ̀, gbèsè tó kó wà níwájú wa á ti san tán. Á ti san tán, á sì máa fi ìbàlẹ̀ àyà ṣe ìgbé ayé wa. Níbo lówó ti fẹ́ wá? Owó yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ wo, first of all, let's look at money and the source of money. Money is the fuel of the economic engine. Money comes into our economy through borrowing. Government treasury issues bonds go to the private bank drops the bonds with the central bank authorizes money. The government gives the money to different organizations. System T and load in the world today, that is it. But the system does not work for developing countries. Developed countries, they borrow money from their own central bank. They borrow their own money. Their central bank prints money for them. In our own situation, we borrow the money from them. So we mortgage our resources. We give the resources. The money they give us, we give them back in debt servicing. Eventually, we have nothing left. We are the losers. Lè develop economy wa, ebi ń pa àwọn èèyàn ń ṣiṣẹ́, kò sáṣeyọrí. Àwa wò pé this system cannot go on forever. Nígbà tí ò pé wa, kí wá ló dé tá a fi máa ṣe yẹn? A lè máa bá lọ bẹ́ẹ̀ yẹn. So àwa wá come up with this newest economic initiatives. Wípé wàyí o, ìta gbọ́dọ̀ ṣe ọ̀nà àbáyọ. The solution to this is that Yoruba nation or any country around the world should have what we call central bank sovereign money. Now, when we say money and currency, they are two different things. Currency, these are the paper and coins you have in your wallet. It's created by the central bank. But money, the real money in the economy, which is about 95%, is created by the private banks. I call them the masters of the universe. Now, when they create this money, the only way a bank will allow money out of his hand is to sell it. So they sell the money to us. They sell the money in form of loans to the government, to businesses, and to people. When you buy a house or car or whatever. I want to say this must end. So we want a central bank sovereign money. The central bank will now be the authority to create money for the government and for the people.
ìyẹn ni pé ńgbà tí a bá gba òmìnira wa tán àwọn central bank wa wọ́n máa wà autonomous wọ́n máa dúró wọ́n máa wà independent. ó ti yé yín ibẹ̀ gan-an náà là ń lọ pé the central bank will now be independent just like we have the executive, legislative, and judiciary and now monetary system. Ìdí ẹ̀ ni pé tí ò bá wà independent àwọn politician wọ́n máa manipulate. Ẹnìkan lè sọ pé mo fẹ́ lọ jagun níbìkan mo fẹ́ ṣe Olympic ẹ bá mi tẹ̀wó mo fẹ́ ṣe second or third time èyàn ò gbọ́dọ̀ wáyé torí pé tí yẹn bá ti wáyé owó yẹn ò ní value mọ́. Inflation wọ́n máa speculate ẹ̀ bẹ́ẹ̀ ni inflation máa wá system yẹn máa dàrú ni. So torí ẹ̀ la fi sọ pé this system must be central bank under this system must be independent. Now central bank ó lè ṣe báyìí pé kí wọ́n create what we call monetary agency or central bank monetary fund. So fund yìí ló máa create owó yẹn. The central bank monetary fund creates the money, distributes the money, and controls inflation. So how does this system work in practice? The central bank monetary fund will pay what we call fixed allotted income to 3 categories of people in the society, 3 most vulnerable. Àwọn category èèyàn mẹ́ta tó jẹ́ pé àwọn ni wọ́n pọ̀ jù nínú àwùjọ. So we are looking at old people, people who are too old to work. Second, people who are too incapacitated to work, that's invalid. With all the technology we have available today, they are not able to work. So, bóyá nìkan bóyá wọ́n ní accident ni o, wọ́n wá lè ṣiṣẹ́ mọ́. Wọ́n ti wà disabled. Bẹ́ẹ̀ni. Permanently disabled. Téèyàn bá di invalid, yín ò ní sọ pé kẹ́ni ó wá di tálíkà títí ayé rẹ̀. So we take care of these people. And the third category of the people are those whose income is below the average national income. Below the average national income. Ìyẹn ni pé àwọn tí ó jẹ́ owó tí wọ́n ń gbà àtẹnujẹ ni kò they live from hand to mouth. Ká ṣiṣẹ́ bí eré ká jẹjẹ lérí. Bẹ́ẹ̀ni. So ẹ jẹ́ ká fi àpẹẹrẹ ṣe pé bóyá ní country kan ní Yorùbá wa ẹ jẹ́ ká máa lo Yorùbá wa pé okay o a sọ pé minimum income or average income, average national income is $500, for example. So we are saying now that this $500 will now become the minimum income in that country. So the old people, the invalids, and people who are on low income will receive this money in the first hour, on the first day of every month. The money will be unfailingly. People will have accounts in their banks as usual. Linked to the central bank. No. People will have their account in their private banks, in the usual banks. So the central bank will send this money to the people through the banks. So people will receive this money. Now, employers kò ní sanwó yẹn fáwọn òṣìṣẹ́ yẹn mọ́. Central bank ló wọn máa sanwó yẹn fáwọn òṣìṣẹ́ yẹn. Now, employers will be paying those whose income is above the average national income. So ẹnikẹ́ni tó bá ń gba owó tó ju bí $500 yẹn lọ, ọ̀gá ilé iṣẹ́ rẹ̀ ni ó máa sanwó yẹn fún wọn. Tó bá jẹ́ pé ìjọba ni ó máa sanwó yẹn fún wọn, kì í ṣe central bank ló máa sanwó yẹn fún wọn. So in this system, there's no limit to how much a person can earn. By the way, this system will be more favorable
to people who want to start business, because entrepreneurs with small businesses will have their income as their revenue. So their revenue will become their income without taxation. In fact, this will be a cream on the cake for most people who are living from hand to mouth. Now, employers will pay other income to the people who are earning more, but without any benefits. No more remuneration, no more perks and so on. But they can pay this in kind, like housing subsidy, daycare centers, insurance, and many, maybe company car, company buses, and so that there will not be too much money in circulation. They can sponsor their holidays. That's fine. They may also try to encourage workers by giving them stocks in the company. So that's very welcome. So we see that this is a very fair system of economy that will make our capitalist, or let's call it market economy system, perfect, the way it is expected to be, the way it is supposed to be. It will be a very fair economy system, as fair as not to pay a woman who is looking after children alone. Irrespective of how many children in the household, the woman will also receive the fixed allotted income. So by making this fixed allotted income the minimum income in the country, poverty will end. And for developing country, we also recommend that small-scale farmers should also be paid this money. Why? Because about how much money we spend to import food. Paying the farmers will mean that at the end of the year, they will produce maybe 3, 4, 5 times more food than we spend millions of dollars to import. So that's the way the mechanism works. And this system, as the money goes to individuals, money goes to the government. So the government, ẹ ṣeun sá, ẹ jẹ́ kí a gé pẹ́pẹ́pá torí àsìkò wa lónìí, torí ọjọ́ ti lọ lọ́dọ̀ yẹn, aago kan òru ó kù ìṣẹ́jú 4 lọ́dọ̀ tí ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn ìbéèrè pọ̀ lọ́bìbà níwájú wa ń bí tí a fẹ́ béèrè. Àwọn ìbéèrè náà sì pọ̀ tí àwọn èèyàn ti ń tẹ̀ sí ojú àgbàgbé tí wọ́n tẹ̀ ránṣẹ́ sí wa privately pé ẹ bá wa béèrè ìbéèrè yìí o, ẹ bá wa béèrè ìbéèrè yìí o. Àwọn ìbéèrè méjì ló máa wù mí kí ẹ bá wa dáhùn kí ẹ tó máa lọ lónìí. Ìyẹn tí àǹfààní bá tún wà lọ́jọ́ mẹ́jọ, a máa bẹ̀rẹ̀ á tẹ̀síwájú níbi tí a máa fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ìbéèrè ìkíní ni wípé ẹ sọ̀rọ̀ wípé ẹkọ́nọ́mì tí ẹ gbé dání yìí, ètò ọrọ̀ ajé yìí tí a gbé dání fún ilẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ má wò pé bàbá yìí tí a gbé wá sójú agbágbé lónìí o, pé torí àwọn nìkan la gbé wá sójú agbágbé, wọ́n ń ṣe ní àwọn nìkan èmi náà. Àwọn bàbá wa lókè wọ́n ní ọwọ́ nínú ètò ọrọ̀ ajé tí wọ́n gbé dání yìí. Wọ́n kàn wá fún wa ní àǹfààní láti mọ kí ni ohun tí a máa retí lórí ètò ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá nígbà tí a bá gba òmìnira ni o. Èrè ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè máa wò pé wọ́n tún ti dé o, wọ́n tún ti dé o, bó lọ́n tún kó wa lọ o. No, wọ́n wà lára àwọn bàbá tí wọ́n ń ṣe iṣẹ́ lókè. Torí náà, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa share ètò yìí, kẹ̀sì máa bá wa like. Ìbéèrè àkọ́kọ́ ni pé ẹ sọ pé ètò ọrọ̀ ajé tí ó wà nílẹ̀ tá a gbé dání fúnlẹ̀ Yorùbá, ìpele 3 ni ó pín sí. Lára ẹ̀ ní agriculture. Àbáwo lónìí a rí pé ìjọba location 419 wọ́n ná billions of dollars every year on agriculture, but at the end of the day, nothing comes out of it. A rí pé the system of agriculture tá a ní right from time, which is the primitive system of agriculture, òun náà la ṣe ń practice. Torí ẹ̀ ni oúnjẹ ò ṣe tó fún wa láwùjọ.
ọ̀nà wo ni ètò ọrọ̀ ajé yìí fẹ́ gbé gbà nígbà tí ẹ sọ̀rọ̀ lórí agriculture tí ohun ọ̀gbìn tó máa tó tuntun máa ṣẹ́kù fún àwọn èèyàn ṣó lórí primitive system of agriculture yìí náà ni àbí wọ́n gbọ́dọ̀ venture into mechanized farming. System tá à ń lò ní ilẹ̀ Nàìjíríà lénìí kò lè ṣiṣẹ́ láéláé torí wípé kò múnádóko, èrò ti pọ̀ jù, ká wá máa fi ọkọ́ àti àdá ṣiṣẹ́. Láìpẹ́ mo wo structure economy Nàìjíríà pẹ̀lú ọ̀mọ̀wé kan, ó ní pé 70% of Nigerians are in agriculture. 70%. Wọ́n là ṣe máa ní 70% à ń ṣe agriculture níbi 200 million people tá a dẹ̀ wá lè feed ara wa. Ìyẹn ni pé we are doing the wrong thing. Innovative agriculture la fẹ́ gbé wá. Òun la fẹ́ gbé wá. Tá a bá wo countries tó ń feed ara wọn nírú bí tèmi wà yìí, only about 30%, between 25 and 30% are in agriculture, which is even very high because this is also a developing country. But compared to our country, it's just 2 times or even 3 times. So agriculture tá à ń ṣe jákèjádò Africa, bóyá yàtọ̀ sí bóyá bí country láti South Africa, kò lè ṣiṣẹ́. Ìdí tí ò fi lè ṣiṣẹ́ ni pé bígbà téèyàn yín àgbàdo sẹ́yìn ẹ̀yìn igbá ni. Báwo ló ṣe fẹ́ ṣe nígbà tá a first of all nǹkan tó yẹ ká ṣe ni pé ọ̀rọ̀ ọlẹ̀ a gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn, ta ló nílẹ̀, ta ló ń fún wa. Tí mo bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ yanturu, ta ló máa fún mi nílẹ̀, ọwọ́ ta ni mo ti fẹ́ gbalẹ̀ tàbí ọwọ́ ta ni mo fi fẹ́ ralẹ̀. A gbọ́dọ̀ ṣe òfin yẹn kó fẹsẹ̀ múlẹ̀. We must take this prerogative from the traditional rulers. There must be a law. We don't need traditional rulers on distributing. We need law that works for everybody. Because when you have traditional rulers distributing land, they take money and then another person comes or some family comes and say, oh, look, it's my land, it's our father's land. So that it's no man's land. So we need law, land use, 1. 2, we need infrastructure. Agriculture, infrastructure, and education. We need infrastructure. How do you produce and take to the market when the road is bad? When the products will be spoiled before you even look at our temperature? You need something, a cooling system. So, a ní ìpè kan níbi ẹ jẹ́ ká sáré gba ìpè yìí sà. Hello sà. À ń gbọ́. Hello. Yeah, ẹ̀ka alẹ́ sà. Hello. Yes sà. Orúkọ yín ibi tẹ́ ti ń pè wá sà. Hello, ẹ kú ètò afẹ́ béèrè náà Professor ní o. Ó yá sà, ẹ béèrè sà. Hello, mi ò gbọ́ yín o. À ń gbọ́ yín sà, ẹ béèrè yín sà. Hello. Hello sà, à ń gbọ́ yín sà, ẹ béèrè yín sà. Ó dà pé ní ò gbọ́ wa. Ẹ kò gbọ́ wa, ẹ jẹ́ kí n pè wọ́n padà. Hello sà, ṣé tí ń gbọ́ wa sí sà? Ìjìnlẹ̀. Yes sà, ṣé tí ń gbọ́ wa sà? Ẹ kú ètò. Ètò ni ẹ sà. Hello, ẹ kú ètò mi ò gbọ́ yín. À ń gbọ́ yín ketekete, ẹ béèrè yín sà. Hello. Hello sà, ṣé tí ń gbọ́ wa sà? Hello sà. Hello, ṣé ń gbọ́ wa?
ok ètò ni ẹ sà ẹ bèrè ìbéèrè yín sà. ẹ jọ̀ọ́ ẹ ṣeun gan lórí ohun tí ẹ gbé wá yìí o. ẹ ń sọ nípa pé àwọn arúgbó àwọn tí kú ọ tó jẹ́ abirùn gbogbo ẹ̀ báyẹn ẹ jọ̀ọ́ ẹ bá ní yànnà náà nípa population wa bó ni irú ìyẹn ń kọ́ láti fi lè get accurate data so that a lè jẹ́ kí kinní kó lè ṣe é ṣe fún wa. ṣe o bàbá ìjìnlẹ̀ ẹ ṣe gan ni o ẹ máa bá ní gbé irú professor báyìí wá o eré o. ẹ ṣeun sà. ẹ ṣe. God bless you sir. God bless you sir. ẹ ṣeun sà. bàbá mo lérò pé ẹ gbọ́ ìbéèrè tí wọ́n béèrè yìí. pé báwo la ṣe máa lo agriculture lo population wa láti get the right data fún. ọ̀dà láti get correct data ìyẹn ò ń ṣe rocket science kì í ṣe nǹkan tó nira rárá. tá a bá gba òmìnira tiwa I think within the first 1 year a gbọ́dọ̀ ṣe population census. ìyẹn gbọ́dọ̀ wà maybe not I mean we need to do that but ká tó máa bá yẹn lọ ká lè ní system tí ó máa mú ká fi máa sanwó fáwọn èèyàn torí pé kí ọdún kan tó kásẹ̀ ńlẹ̀ a gbọ́dọ̀ rí i pé oúnjẹ wà ńlẹ̀ fún gbogbo èèyàn security wà fún gbogbo aráàlú a dẹ̀ ti ń kásẹ̀ àìrínà àti àìrílò ńlẹ̀ so kádẹ̀wá tó lè ṣe yẹn ìtawà máa ṣe ni pé a máa collect data everybody tó ń ṣiṣẹ́ ó máa ní ID number tá a máa lò tó jẹ́ pé a máa fi sínú database so ìyẹn ó máa fún wa ní picture èèyàn mélòó ni ó ń ṣiṣẹ́ fún ìjọba èèyàn mélòó ló wà ní private organizations èèyàn mélòó ló wà ní hospitals èèyàn mélòó ló wà ní different sectors now nígbà tí a sọ pé a máa sanwó fáwọn àgbẹ̀ kí wọ́n lè fún wa ní oúnjẹ tó dáa so ìyẹn ni pé a máa ní data lórí àwọn àgbẹ̀ náà so a dẹ̀ máa ní data lórí àwọn àwọn tí ò àwọn invalid àwọn tí ò tàbí àwọn àkàndá àwọn yẹn àwọn tó wà ní low income so then gbogbo businesses tó wá máa jáde torí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa lọ sínú business báyìí sí torí pé ó pé wọn láti ṣe business ju láti máa ṣiṣẹ́ fẹ́nì kankan lọ so ìyẹn máa fún wa ní data ìyẹn ni pé nínú economy tá a wà lénìí about 60 to 80% of our economy is shadow economy informal not registered. Nínú system tá a gbé wá kò ní pé ẹ láti ṣe business láì register rẹ̀ so ìyẹn ló máa fún wọn ní first sight data pé àwọn tá a fẹ́ sanwó fún nìyí o àwọn tí ọ̀gá ilé iṣẹ́ wọn máa sanwó fún nìyí o àwọn nǹkan tá a fẹ́ ṣe population yìí o so economy wa ó máa based on our demography the structure of population so nǹkan tá a fẹ́ produce lélẹ́yìí fún àwọn báyìí economy yẹn kì í ṣe pé ká máa produce irú ti colonial economy pé ká máa export ti raw materials no àwa máa supply gbogbo nǹkan táwa ní àdè máa produce tó bá ṣẹ́kù àárìtà àmọ́ a gbọ́dọ̀ ṣe ìtọ́jẹ́ pé ìtọ́jú gbogbo àwọn èèyàn wa so kí ìyẹn ṣe ìyọnu rárá population wa ẹ má jẹ́ kó dára láyà blessing ni a máa lò so it's not a problem it's an opportunity we need people to build there's a lot of construction work to do new cities new towns new villages roads engineering constructions so many things actually we are expecting immigrants to come let them come but we will be very smart with that. àdúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun sà ẹ pẹ́ fún wa sà ẹ̀yin èèyàn wa nílé tí ẹ bá fẹ́ pè wá láti béèrè ní ìbéèrè lọ́wọ́ bàbá wa ẹ sì ní ìṣẹ́jú 12 báyìí láti
béèrè lọ́wọ́ wọn +905367341665 òní ẹ ní ojú àgbàgbé. Mideolu wọ́n ní well say wọ́n ní fact well say man ẹ ṣeun púpọ̀ àdúpẹ́ ní ọwọ́ yín. Lákòótán ní orí ètò yìí lónìí ìbéèrè tí àwa fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa ìbéèrè sì pọ̀ níbí ní ojú àgbàgbé tó pọ̀ lọ́bí bàbá ìṣùwà èyí tí a mú wá sí orí ètò èyí táwọn afikún lọ́dọ̀ tiwa àti èyí tí àwọn ènìyàn ń kọ ránṣẹ́ sí wa kò lè dàbí kí wọ́n ní face to face is better than 1,000 letters. Torí náà ẹ̀yin èèyàn wa ẹ pè wá wọlé kẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ bàbá wa wọ́n ṣetán láti dáhùn àwọn ìbéèrè yín. Láṣẹ Ọlọ́run ọba a máa bẹ̀ wọ́n a sì rọ̀ wọ́n wípé kí wọ́n fún wa láǹfààní kó máa fún wa láǹfààní ní ọjọ́jọ́ ìsinmi báyìí lásìkò yìí láti máa wáyànnàná àwọn ohun tí ó rú wa lójú lórí tó farasí lórí ètò ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá ńgbà tí a bá gbalẹ̀ Yorùbá tí wọ́n lè bá wa tanná sí kí wọ́n yànnàná ẹ̀. Ṣé rí bàbá wa tí ẹ wò ní ojú àgbàgbé yìí oríṣiríṣi àwọn orílẹ̀-èdè ni wọ́n ti ń pè wọ́n o wípé bàbá ètò ọrọ̀ ajé tẹ́ gbé dání yìí ẹ wá lò fún ọ ṣùgbọ́n bàbá ní no àwọn fẹ́ lò fún ìlú bàbá àti àwọn tó bí àwọn lọ́mọ eléyìí tó túmọ̀ sí wípé ohun tí wọ́n lè ṣe fúnlẹ̀ Yorùbá òun náà ni wọ́n ń ṣe lọ́wọ́ yìí o èwo lẹ́yìn náà fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá ẹ bìrà yín léèrè. Ìbéèrè tí àwọn fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa báyìí ni wípé ẹ sọ̀rọ̀ nípa Central Bank ìyẹn ni ìdádúró òmìnira ilé ìfowópamọ́ àgbà ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ṣùgbọ́n a rí wípé ní orílẹ̀-èdè location 419 lónìí kàkà kí ilé ìfowópamọ́ àgbà kí ó ní òmìnira ìṣe ni àwọn tí ó wà ní ipò ìjọba tí àwọn gan tó ń fi ara ni wọ́n tí wọn ò lè dá sọ̀rọ̀ wọn ò lè dá òfin ṣe wọn ò lè dá nǹkan kan ṣe lẹ́yìn ìjọba. Eléyìí sì ti ṣe àkóbá púpọ̀ lọ́pọ̀lọpọ̀ fún ètò ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá ilẹ̀ location 419 zoo Nigeria. Ọ̀nà wo ni ilé ìfowópamọ́ àgbà tí ó fi lè gba ìdádúró àti báwo ǹjẹ́ ṣé ó ṣeé ṣe bí? Ó ṣeé ṣe èyí tó mú kí gbogbo ọ̀dà dojúrú ní ibi tẹ́ ẹ̀ sọ yẹn ni pé system tó wà ń bẹ̀ ti di ìtàn pè ní institutional corruption. Ṣé ẹ mọ̀ pé bí under feudalism la wà báyìí ó jẹ́ pé big man ló ń ṣòfin òfin ò fẹsẹ̀ múlẹ̀ nílẹ̀ Nàìjíríà àwọn big man ni so nígbà tí institutional corruption is systematic corruption ni pé lẹ́ẹ̀rí pé bá ṣe gbogbo ẹ̀ ni pé central bank kò lè wà independent ní irú ibi tí institutionalized corruption bá ti wà torí wípé kálukú ló ń jà fún àpò tiẹ̀ gómìnà tó fẹ́ di ẹni tó fẹ́ di gómìnà bank òun ti máa lọ káàkiri wẹ́ẹ́ yóò máa fọ́n owó sílẹ̀ nígbà ò bá débẹ̀ àwọn tó gbé débẹ̀ yóò máa kọjú sí. Ìkejì ni pé ẹ̀yin ẹ wo bí wọ́n ṣe gbogbo intanṣe ní Nàìjíríà yìí a fi ń favour àwọn kan ni ẹ̀yin ẹ wo àwọn tó ń gba owó ní central bank wọ́n ní kí báǹkì kí wọ́n máa ṣe foreign exchange àwọn kan ló ń gba owó yẹn wọ́n gba foreign exchange wọ́n wà exchange wọ́n máa tà á wọ́n máa ṣe bí 100 naira lórí $1 àwọn tá à ń sọ yìí wọ́n á san kọ́bọ̀ ní tax wọ́n á contribute anything sí economy nothing they just live on that money so it is not possible to make it independent lórí wípé ó ń feed wọn ni in tó dẹ̀ wá nídìí rẹ̀ náà ni pé poverty nígbà tó yẹ pé poverty ni ẹni tó bá ti ní àǹfààní láti dé ibi tó wà yẹn ibẹ̀ ni yóò di èékánná mọ́ tí ó wà yín mọ́ tí ò ní fẹ́ kó bọ́ lọ́wọ́ o
èyí tèmi rí ń bẹ nìyẹn nínú ilẹ̀ Yorùbá táwọn fẹ́ ṣe ń sìn nígbà tí oníkálukú bá rí jẹ tó rí mu tó rí ná tó rí lò gbogbo àwọn pé àwa la ní central bank nǹkan kan yẹn mo rò pé kò ní sí ń bẹ ètò ìjọba ọ̀làjú òun la fẹ́ gbé wá eléyìí tá à ń ṣe ìjọba feudalism ni kì í ṣe ìjọba ọ̀làjú bó ti wù ká máa sọ pé àjẹbáyé àríbáyé kankan kì í ṣe ìjọba ọ̀làjú so bó ṣe rí nìyẹn. ẹ ṣé gan ẹ̀yin èèyàn wa nílé àròjọ mùsùlùkùn ó wù ní kí a jẹran pẹ́ lẹ́nu ṣùgbọ́n òun fọ̀ fún òun ni kò jẹ́ níbí ni a máa fi àdàgbà ìtùtù nírọ̀ sí pẹ̀lú bàbá wa Professor William Fẹ́mi Adeleke látàrí ètò ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá tí ó ń bọ̀ lọ́nà yìí láìpẹ́ láì jìnnà nígbà tí a bá dé ilẹ̀ ìlérí wa tán bàbá ẹ bá wa gba àwọn ènìyàn wa ní ìyànjú torí ọ̀pọ̀lọpọ̀ ni ó ti ń give up lọ́wọ́ yìí tí wọ́n ti ń sọ wípé tọ́ ẹjẹ́ àgbà bẹ́ẹ̀ òpin egbò kí ń ju àtàrí lọ tó bá ti dé òde náà nìyẹn ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ pé ẹ jẹ́ kí wọ́n kúkú máa gbalẹ̀ kó máa lọ kí ló tún kù àwọn tó jó lórí wa gan wọn ò ṣí sí wa àwọn tó ṣe kinní kan wọn ò ṣe kinní kan àwọn kan ní wọ́n ti mú olóyè Sunday Igboho torí wọn ò dá olóyè Sunday Igboho lẹ̀ torí náà àwọn ti give up àwọn ti surrender ohun tó bá ti dé òde náà nìyẹn o kí ni ìmọ̀ràn tí ẹ ní fún wọn lórí ètò yìí lónìí. ìmọ̀ràn mi fún gbogbo àwa Yorùbá ni pé ìtìjú ńlá ni ó jẹ́ fún wa níbi tá a bá dé yìí ká wá jáwọ́ kúrò ń bẹ̀. Sunday Igboho ó ti tanná sí ọ̀nà àbí tá à ń lọ. ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ àná kì í ṣe Sunday Igboho ló dá sílẹ̀ gbogbo Yorùbá gbogbo wa la mọ̀ pé kínní ó ti wà nú ẹ̀jẹ̀ wa ti pẹ́ àmọ́ Sunday Igboho ó jẹ́ ó jẹ́ ẹni tó brave akínkanjú ọkùnrin ni akínkanjú ẹ̀dá ni ta ló lè ṣe bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n kàwé gbogbo àwọn tó tán lóyè wọn à lè ṣe wọ́n tó ń fẹ́ lásọ pé suffering and smiling èèyàn mélòó ni wọ́n ti jẹ oko wọn èèyàn mélòó wọ́n ti pa ẹbí wọn táàsì tẹ́nìkan kan ò sì dìde òun ló dìde òun ló wá raise awareness tí gbogbo wa fi wá dìde lénìí a gbọ́dọ̀ dalẹ̀ a gbọ́dọ̀ gbàbọ̀dè níwọ̀nba àgbà tó ti gbé wa dìde yẹn ẹ jẹ́ kí gbogbo wa ó dìde àwọn tí wọ́n ń ṣeyèméjì pé ó lè má ṣe é ṣe ẹ má ṣe bẹ́ẹ̀ yóò ṣe é ṣe nígbà tí ẹnìkan bá dìde tí èèyàn púpọ̀ bá dìde tí mílíọ̀nù èèyàn bá dìde yóò ṣe é ṣe. èyí tí mi fẹ́ sọ ni pé ní gbogbo ibi tí ìyàtọ̀ ti wá ibi gbogbo tí àwọn èèyàn ti ń dìde tí wọ́n sì mú ìyàtọ̀ wá tẹ́ ẹ bá wo láti ọ̀dọ̀ Indira Gandhi títí tí dọ́dọ̀ Martin Luther King títí lọ bẹ́ẹ̀ yẹn ẹnìkan lọ́lọ́run máa lò lọ́lọ́run máa gbé dìde tí gbogbo ará yòókù wà tají àti tají báyìí ẹ má jẹ́ ká tún wá lọ padà sùn. ẹ̀yin wá wò níbi tá a bá délé nìyí ká wá sọ pé ó ti rẹ̀ wá kí lẹ tí ìṣe tó ti wá rẹ̀ yìí àti ìṣe nǹkan kan ẹ ló ti rẹ̀ yìí kò lè dá a sí o kò lè dá a sí tá a bá give up kò lè dá a sí yóò máa burú sí náà ni torí bẹ́ẹ̀ tá a bá fẹ́ kúrò níbi ìyà yìí tá a bá fẹ́ kí àwọn èèyàn wa kó wọ́n máa lọ sórí Mediterranean láti lọ máa kú kí wọ́n máa kú sí ọ̀nà Mali tàbí Libya tá a bá fẹ́ kúrò lórí oko ẹrú tá a bá fẹ́ maximize potential our human ingenuity gbogbo àwa tá a wà ní ilẹ̀ òkèrè tá a bá fẹ́ maximize our human ingenuity we have to stand up for this higher purpose. We Yorubas are blessed.
We are very intelligent. We are very smart. Now imagine we all come together. What can we do? We could do more than anything. We could do more than China. I remember the word of our highly respected emeritus Professor Banji Akintoye. He says, the Yorubas would take the whole world by surprise in our economic achievement. I am more than sure of this. Our program is telling you that we are going to achieve it. Ẹnìkan sọ pé ṣé communism tó bá ṣe pé àwọn communism wọ́n mọ nǹkan táwa gbé wá yìí, the whole world will be communist today. They don't know it. This is a research program. A dẹ̀ fẹ́ lò fún ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká gbárùkù tí, ẹ jẹ́ ká let's follow it to victory. Don't ever give up. Ọkùnrin ò ń ṣe bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ sọ fáwọn ọmọ yín lọ́la? Pé ẹ rí pọ́ńbọ̀ o, àmọ́ ẹ ṣe nǹkan kan sí. Ọkùnrin ò ń ṣe bẹ́ẹ̀. Jà fún ilẹ̀ rẹ. Jà fún ẹbí rẹ. Kógun ó má pàkó wa, ẹ jẹ́ ká múra ogun sílẹ̀. War is bad, but war is not the worst thing. Ọkùnrin tí ò bá ní nǹkan kan tó fẹ́ jà fún, yàtọ̀ fún kó jẹun kó sùn bí ẹran ojúde, àwọn yẹn èèyàn yẹpẹrẹ ni wọn ò jẹ́ nǹkan kan lọ́wọ́ àti lójú amúnisìn múnilẹ́rú tó máa mú wọn. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. A ti bẹ̀rẹ̀ bí ìgbà tá a wà nínú agbami ni. A ti wà láàrin rẹ̀ báyìí. A gbọ́dọ̀ gòkè odò. A gbọ́dọ̀ gòkè odò. Káfárọ́ tó já. Ẹ jẹ́ ká gòkè odò. Ó ṣeé ṣe. Torí pé nílẹ̀ Nàìjíríà yìí kò sí ẹnìkankan. Èyí tí mo fẹ́ sọ fún wa ni pé kò sẹ́ni kankan tó lè dá wa dúró láti rí kíní yìí ṣe. Àwa ni lójú tèmi àwọn kan ṣoṣo tó lè dá wa dúró. Àwa Yorùbá wa náà ni. Àwa Yorùbá wa nìkan lèmi bẹ̀rù jù. Torí pé tí tẹ́nikẹ́ni bá ti rí pé gbogbo Yorùbá ti dìde, kò sólùwà ẹ̀ tó lè dìde tiwa. Kò sí. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Wọn ò tiẹ̀ lè jagun. Wọn ò ní jagun nígbà tí wọ́n bá ti rí pé gbogbo Yorùbá ló dìde. Àmọ́ tá a bá ń ṣekú tá à ń sá sẹ́yìn, wọ́n ti rí pé àẹ̀rù ń bà wọ́n wà máa dínkòkò mọ́ wa. Àmọ́ ìgbẹ̀yìn rẹ̀ máa burú fún wa ju bó ṣe rí lọ. Tá a bá lè jẹ́ pé kí wọ́n dúnkòkò mọ́ wa, kí wọ́n gba initiative yìí lọ́wọ́ wa, ó máa dùn wá. So ẹ má jẹ́ ká give up. Ẹ jẹ́ ká bá dópin ni. Ẹ ṣeun, yóò ṣe é ṣe. Ẹ ṣeun púpọ̀ bàbá wa. Ẹ̀yin èèyàn wa nílé, òun náà ni ẹ ti gbọ́ láti ẹnu bàbá wa. Tí a bá padà sílé pé a give up, ìgbẹ̀yìn ẹ̀ ó máa burú ju ìbẹ̀rẹ̀ yìí lọ. Ọlọ́run wà ní jẹ́ kó rí bẹ́ẹ̀ fún èmi àti ẹ̀yin. Báwo ni kò ṣe ní rí bẹ́ẹ̀ fún èmi àti ẹ̀yin? Ẹ jẹ́ ká dìde lásìkò yìí. Ká tètè ṣe kíni. Ká má give up, no matter the situation may be. No matter nǹkan tí à ń là kọjá lónìí. A nírè jù báyìí lọ lónìí lórí ètò yìí. Ṣùgbọ́n kí a tó lọ ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí bàbá wa kí wọ́n bá wa dágbére fún wa ní orí ètò yìí. Bàbá, a nígbàgbọ́ pé tó bá di ní ọjọ́ mẹ́jọ pé ẹ tún máa bá wa péjú sí orí ètò nítorí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ṣì wà nílẹ̀ tí a ti béèrè lọ́wọ́ yín. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, àti ẹ̀yin tó ń gbọ́ wa, àtẹ̀yin tí tẹ́ máa gbọ́ ètò yìí lórí recordings lórí YouTube. A máa wá sórí ètò yìí lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ máa darapọ̀ mọ́ wa. Ẹ sì máa mú ìbéèrè yín wá. Ẹ lè kọ sílẹ̀ ká tó wá. Ó ṣe é ṣe ká dáhùn rẹ̀ ká tó bẹ̀rẹ̀, tàbí á wá ọ̀nà láti dáhùn ìbéèrè yín. Màá fẹ́ kí ẹ máa ṣe ìbéèrè yẹn, ló máa mú wa ní ìdánilójú pé n tá à ń sọ yìí ó yé yín. Tó bá rú yín lójú, kì í ṣe nǹkan ìyanu, torí pé ọdún 10 la lò lórí rẹ̀. Kì í ṣe nǹkan tí
tó máa yé yín nínú ìṣẹ́jú mẹ́wàá àmọ́ tẹ́ bá ń ṣe ìbéèrè a sì máa ṣàlàyé rẹ̀ fún yín. ẹ ṣeun púpọ̀. lẹ́yìn báyìí a sì tún máa pàdé ní ọjọ́ mẹ́jọ lágbára Elédùmarè. ẹ ṣé gan adúpẹ́ lọ́wọ́ yín bàbá wa Yomi Adémọ́lá wọn ní bàbá ìjìnlẹ̀ Marcus ẹ kú ìtùsà ẹ ṣeun púpọ̀. ṣé ẹ ti gbọ́n tí bàbá wa sọ ó dàbí ẹni wípé a ní ìpè òkè ẹni yìí ó kàn fẹ́ kí wa ni. wọ́n ní ọdún mẹ́wàá ni àwọn lò lórí ohun tí wọ́n gbé wá fún wa wẹ́rẹ́ lálẹ́ yìí tó dàbí ẹni wípé kò jọ wá lójú. ẹ má jà wá ṣe bí ọ̀rọ̀ àwọn ará Turkey lọ́jọ́ kìíní àná nígbà tí èèyàn kan wá ó fún wọn ní plan tí wọ́n fi máa borí àwọn ọ̀tá wọ́n kọ̀ wọn ò báyìí àìdíà yìí ọ̀dọ́mọkùnrin jòjòló yìí ó wá gbé àìdíà yìí ó gbọ́ lọ fún àwọn ọ̀tá gbà lọ́wọ́ ẹ̀ wọ́n fún un ní òbítíbitì owó òun ni wọ́n fi borí orílẹ̀-èdè Turkey láàrin ọjọ́ kan sí méjì péréte ní ọjọ́ kìíní àná. ẹ má jà wá ṣe bẹ́ẹ̀ a ní rí jù báyìí lọ lónìí títí di ọjọ́ mẹ́jọ tí a tún máa pàdé pẹ̀lú bàbá wa ẹ jọ̀wọ́ a fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kékeré kan èèyàn wa ẹ gbàdúrà fún wa lórí ìkànnì yìí pàápàá jùlọ olóòtú ètò yìí ìjìnlẹ̀ Marcus ẹ fi àdúrà kẹ́ ẹ fi ràn lọ́wọ́ dáadáa tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ní jẹ́ á pàdánù ara wa lásìkò yìí o láṣẹ Ọlọ́run ọba àìsàn ò ní gbé wa dé o àní kúkú òjijì àtìmí àti ẹ̀yin nígbà tí iṣu Odùduwà bá jiná tán wọn ò ní fi ẹnikẹ́ni nínú wa wọn ò ní fi ṣàwátì títí di ọjọ́ mẹ́jọ tí a ó tún máa pàdé. orúkọ tèmi kò tí ì yí padà ìjìnlẹ̀ Marcus apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey Guru Maharaj adẹ́rìn pòṣónú aka bàbá onírùngbọ̀n yẹn òkè Mr Sport ló ń dágbére fún yín wípé ká pàdé láyọ̀ láṣẹ Ọlọ́run ọba ó dàárọ̀. ẹ má bínú a fẹ́ ka Yorùbá National Anthem ni o.